الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون وإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم اللهم bi a ba n gbọ́ Kùránì bá a bá fẹ́ gbọ́ Kùránì. Ẹnlá a bá fẹ́ gbọ́ Kùránì. Ní kíké. Àkọ́kọ́ ohun tá a gbọ́dọ̀ kó ṣe. Àkọ́kọ́ ohun tá a ṣe ni pé. Ká wá ìsọ̀rí. Dọ́dọ̀ èṣù. Dọ́dọ̀ Ọlọ́run nípa èṣù. Wọ́n ìlà àpárá àtàlù Kùránì. Fásitì ìbí bíláàhì mi náà ṣe ìtọ́ ni wọ́jì. Ọlọ́run o, àwa ìsọ̀rí lọ́dọ̀ rẹ. Àwa ìsọ̀rí lọ́dọ̀ rẹ. Nípa èṣù. Ọlọ́run mọ̀ jẹ́ wá lérè. Ntí wọ Ọlọ́run tó wí, Ọlọ́run mọ̀ jẹ́ á wí. Nígbà tó sọ fún ìdálẹ̀ sọ. Adé Ọlọ́run. Gbogbo ohun tí à ń bá ń sì ń wí kó máa ṣe déédéé ntí wọ Ọlọ́run bá ń jà ní lọ. Bí à ń bá ń ké Kùránì. Bàbá ké Kùránì. Àkọ́kọ́ ohun tó yẹ kí a kọ́ gbọ́. Kadẹ̀tí. Bẹ́ẹ̀ bá ti gbọ́ téèyàn ń ké Kùránì. Wọ́n ìlà kúrí àìkúrò àánú. Fásitì ìrúlẹ̀wò wà á ń sì dù. لعلكم ترحمون فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون اداك اجي كي غوغي او با لولو اداك فاراتي اولوي لنو ẹ má jẹ gbólóhùn kó jáde lẹnu ẹ fi ọkàn yín síbi tí à ń ké nínú Kùránì ó lè ṣeéṣe kó ṣe pé bẹ̀lẹ́ ti sorí ọlọ́run o gbogbo ohun tí a bá ké náà mọ́sà bá wa fi àlùbáríkà sí. Ọlọ́ba fi àlùbáríkà sí. Jó jọ tiẹ̀. Ntòwí mọ̀já wí. Ntòwí tọ̀ sọ́mọ́já. Mọ́sà gba àdúrà wa jáde. Àdúrà wa jáde jáde. Nítorí náà bisimilá. Àlámútàrà. Àlámútàrà ìlàlá bí iná utu na sí bá ń minà kìtà bẹ̀. Yóòdé àwọn ìlà kìtàbí láàyè lè àkó máa bẹ́ẹ̀ náà hùn. Fún Mayata wà láàbárí kún mí hùn wọ́ hùn mọ́rẹ̀dọ́. Fún
ma yatawalla fariqun minhum wa hum mu'ridun. Alam tara illa alladhina utu nasiban min alkitabi. Olorun ni nba nabi soro. O gburo wipe awon ipin kan awon eyan kan ninu awon ti a fun ni tira yud'auna ila kitabillah. An pe won sibi oro Olorun liya hakuma bainahum. Ìdí tá ń fi ń pè wọ́n yìí ni pé ká fi lè ṣe ìdájọ́ láàrin wọn. Ìdájọ́ lè wáyé láàrin wọn. Ní tí wọ́n ń yapa ẹnu sí. Ní wọ́n gbọ́ ara wọn yé dídí ń bàbá mi bọ́. Ká lè fi ṣàlàyé rẹ̀ sí wọn. Fún mayata wà láàbárí kan ń mi ní òun wà hún mọ́ ìdú. Àwọn apá kejì nínú wọn yapa ẹnu ni wà ń mú rìdú náà wọ́n sì tún gúnrí. Ìtumọ̀ gúngúnrí yìí ń tà lè fi wé ní sàmánì ti wà yìí pé wọ́n ṣàṣekọ́. Wọ́n sáré kọ́ bí àrísẹ̀ tẹ́lẹ̀. Àìtẹ́ kò sọ́rọ̀ ń bẹ ẹgbẹ́ nínú kó fẹ́. Àlínápá. Dálíkà bí annahum qalu lan tamassana an-naru. Dálíkà bí annahum qalu lan tamassana an-naru illa ayyaman ma'dudat. Ìdí tí wọ́n fi ń sọ eléyìí. Òun ni wọ́n sọ yìí pé. Lamta masana naru illa ayyaman ma'dudatin. Lamta masana naru illa ayyaman ma'dudat. Inú ò ní jó wájú fún ọjọ́ mélòó kan lọ tá a fọ̀ kà sí. Wọ́n gọ́rọ̀ ọ̀hún fi dí nìhìn máa kánú yẹ fútàrò. Wọ́n gọ́rọ̀ ọ̀hún fi dí nìhìn máa kánú yẹ fútàrò. Ìtànjẹ́ sì kó yín mì. Ìtànjẹ́ wá kó yín mì. Nínú ẹ̀sìn yín. Tí gbogbo yín tẹ́ fi wá yapò kí. Ìyàwó mọ́ra lọ́wọ́ tó lè rí ìyàwó mọ́ lọ́wọ́. Ń tà ń sọ yàtọ̀ sí ń tẹ́ ń wí. Kí làwọn kílẹ̀ mi? À ń gbé ní ẹ̀mí. Ẹ tí ẹ níbẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run kọ bàbá àpótá sí sí lára yìí. N tí Ọlọ́run ń sọ láàrin yìí. Kò papọ̀ mọ́ ń tẹ̀yìn ń gbá káàkiri. Fakaifa isa jama'anahum liyawmilla wa ibafi. Wa wufiyat kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Ẹti ẹ̀gbọ́ná. Ní ìjọ tá a bá kó gbogbo wọn jọ. Liyawmilla raibafi. Ní ọjọ́ tó ṣe pé kò sí tàbí ilẹ̀ yóò ṣẹlẹ̀. Wa wufiyat kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Ọlọ́run ọba o, ọba ńlá, àṣepamọ́ kan ò sí fọ́lọ́run.
gbogbo ohun tó ń kaluku bá ṣe níjọ náà wà wú fìyà tí kú lùnà sí má kásá wà wú fìyà tí kú lùnà sí má kásá bá tí wà húnlẹ̀ ayúdílẹ̀ mú wà wú fìyà tí kú lùnà sí má kásá bá tí wà húnlẹ̀ ayúdílẹ̀ mú. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ohun tó ṣe níṣẹ́ tá à ń bá ń fi lé e lọ́wọ́ wà ń la islam náà àwọn ọlọ́run à ní sàbòsí ìyànjú ò sínú fọ́tò bó o bá ti jókòó ló bára rẹ ohun tó ṣe níṣẹ́ bó bá ṣe dáadáa ní orí ìwọ ló bà ń bẹ bó sì ṣe pé kejì náà ló ṣe ó bà ń bẹ. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير إنك على كل شيء قدير. Ọlọ́run sọ fún ànábì wípé kúl wí. Allahumma malika limuliki kulillahumma malika limuliki. Ìjọba gan-an Ọlọ́run níjọba. Gbogbo ẹni tí ń bá ń sì ń ṣèjọba abẹ́ ìjọba Ọlọ́run ló wà. Qulillahumma malika limuliki tu'ti limulika man tasha'u wa tanzi'u limulika mimman tasha'u. Allahumma oluwa wa o. Allahumma malika limuliki. Allahumma oluwa wa o. Oluwa wa o. Malika limuliki. Ijoba. Eleri. Oba. Oba. Eni to ni nkan gan. Eni to ni nkan. Alimuliki. Ola. Ola. Ọlọ́run ló lọ láti máa fún ọlá. Tuti limulika man tasha'u. Ẹni tó bá wọ Ọlọ́run ní gbéjọba lé lọ́wọ́. Wà tá ń fihàn limulika mi máa ń tasha. Bó bá sì wú àgbàjọba lọ́wọ́ ẹ̀, a sì tún gbé sẹ́lòmíì. Wọ́tò Zuman tasha wa tubillo man tasha. Ẹni ó bá wu Ọlọ́run òun ní máa gbéga. Gbogbo obi tí ń bá ń jáde sí wọn ṣe ibẹ̀. Òun náà ni. Wọ́n tún bí lu máhùn tàṣà ò. Ó bá sì wu Ọlọ́run ayẹpẹrẹ èèyàn. Mọ̀ ìzọ́ mọ̀ bí lu máa ń yàṣà ò bí káàrí hì. Sàmì ọ̀hún bá sí ọ̀hún kó ló ṣe ń bí máa rẹ̀ ààhù. Kò sẹ́ni tí ó mú sí. Ìn tó fẹ́ ní í ṣe, ó wù, ó fún wọ́n lọ́la.
Òun ló ní nǹkan o. O wa ya o. Ìwọ náà ma lò jọba lọ. Ìjọba tó ní o máa lò lọ yìí kò bún ọ. O wun yàn ni. Wínwín tó sì wun àdánwò ni. Báwo ló ti ṣe? Gbogbo wa wọ̀nyí. Abẹ́ ẹnìkan la wà. Bá a ti jókòó yìí. Láàrin wa níyì. A wà lábẹ́ ààbò Ọlọ́run. Kí lẹ wá ṣe? Àwa gbọ́rọ̀ Ọlọ́run. Ta ni ń sọ? Ẹni tí ń ṣe tàfsírì fún yín ni ń wí fún yín tẹ̀ ń gbọ́. Òun ni ń wí fún yín bàbá rẹ̀ jàgbà ni wọ́n ń wí fún yín tẹ̀ ń gbọ́. Èyí tẹ̀ ń wá ń gbọ́ ni. Ó sọ wá di ẹni tí ń sọ fún yín pé ẹ ṣe báyìí lójú ọ̀nà t'Ọlọ́run. Ara àgbéga Ọlọ́run kan. Àgbéga Ọlọ́run ni. Ọlọ́run mọ́jà sì sọ. Ọlọ́run mọ́jà sì wí. Ọlọ́run mọ́jà sì gbọ́. N tá a bá sọ, Ọlọ́run mọ́ ṣàjóyè yín. Ẹ má rò síbi kankan. Ìjọba ó pọ̀. Kì í ṣe pẹ́ni tí ń darí ìlú gẹ́gẹ́ bí gọ́vúnà. Lápèjúwe àbí chairman local government àbí ẹni tó jẹ́ clerk state house of assembly àbí gbogbo nǹkan yòówù tó bá lè jẹ́ tí wọ́n fi ọ̀ṣọ́ lórí ń bẹ̀. Ọlọ́run máa yàn ọ́ ni. Kìí ṣe yí pé o jẹ́ nǹkan kan o. Ó wù ú ló gbé inú ọlá rẹ̀. Òun ló ni múlíkì rẹ̀ fún rẹ̀. Ó wá wun ẹ̀ orí pé yóò kí n wo bó ti ṣe. Bó o bá ti ṣe lò ó sí. Bẹ́ẹ̀ náà ló ti ṣe rí wà. Hàbá mi ń fadìlì ọ̀bí líyàbẹ̀lú wa ní àṣìkú àkìfọ́. Hàbá mi ń fadìlì ọ̀bí líyàbẹ̀lú wa ní àṣìkú àkìfọ́. Hàbá mi ń fadìlì ọ̀bí. Ẹ rí ẹni t'Ọlọ́run bá ṣe eléyìí fún. Ẹni Ọlọ́run bá ṣe èyí dàbí ìfún. Kó mọ̀. Lámàdájú. Lámàdájú pé. Ọlọ́run fi pọ́n òun lé ni. Líyàbílú wà ní àṣìkú àkìfọ́. Kí n lè bá a lè dúpẹ́ àbí kí n sì lè má pa pàápàá. Oore t'Ọlọ́run ṣe fún mi. O jẹ́ nǹkan kan. T'Ọlọ́run fi gbé ọ sípò yìí. Ọba ló wù ú. Ẹ má bínú o. Àkọọ́lẹ̀ t'Ọlọ́run ló ṣe. Ta lè mi. Kí n kọ́ gbé lórí ara mi. Ta lè mi. Tó wá sí pé mi ní ìwà jókòó sípò àwọn bàbá. Tí ìwà sọ pé ń ṣe wáàsí àbí pé ń ṣe tàfsírì. Fún bàbá. Ó wọ Ọlọ́run ló fún ló gbé lé mi lọ́wọ́. Mo ní àwọn tó ṣe wípé wọ́n wà more qualified, more competent. Tó ṣe pé bí wọ́n bó bá ṣe pé wọ́n ń bẹ ni. Èmi ó wà níbi tẹ́mi ti ń bá tèmi kàkí. Àmọ́ ń wò ó wù ó tọ́. Bọ́ sípò. Ṣé èyí t'Ọlọ́run ṣe fún mi kò tọ́ kémi ní òdúpẹ́? Ìtumọ̀. Hàbá mi ń fadìlì ọ̀bí.
bi ituma aya ti awon afa wa ke fun wa ohun emi dupe o le ya belo ani a ashukuru akifor olohun ni ja ya geferi si wo olohun a ni ya poki eyi to se fun wa yi emi ma lope gbogbo eni olohun ba se lu esi ko ma lope ma lope lo fi a o ninu ile re iwo na lola nbe awon to n control awon ayawo awon omo sagbara yin control ati je ati mu iwo na ni Mariam so ti se nje mi tan eh ma je ko nje mi o pe o tani ajo o ba ya o la twa iwo na nlo mu ni ku ti elani ka to wa so yi pe eni olohun ko lo ka government le lo wa ka wa ku lori e eh ka bo sori awon governor ka ku lori governor ka bo seri olori oko pa olori lori oko pa ka bo seri oba ka wa ku lori oba ka bo seri oko pa mba in ton kaluku ba si se ni se yo gbesin lo wa se fa bọlọrun ba se ami wo fun eda tọlọrun ba dan edawo to fun ni ipo kan lati wi pe bi wa nbe to wa nbe ọlọrun lo ran ọlọrun lo si o sibe lati fi mi owo amiwo ni ọzọla se daada se daada se daada ko fi le ri esan daada tu til mulka man tasha'u wa tanzi'ul mulka mimman tasha'u ele ri depe depe nje mo tun an pe ndepe eni ti o jina to ba wu olohun a si da lola ate gbogbo ola kale in to ba so abege koda bi o ti e ba mu a ma panle oun ko olohun lo wu lo gbe fun bo si ba tun wu wa tanzi'ul mulka mimman tasha'u wa tanzi'ul mulka mimman tasha'u olohun le ti gbe ola fe nikan ko gbe ijoba fun ko ma lo joba ohun lo daada ko si wo sunsun ko ni ba n gbe ko eyi to se ohun ku be ta ni se be wa tu'izzu man tasha'u wa tudhillu man tasha'u wa tu'izzu man tasha'u eni olohun ba fe ase ate gbogbo nkan kale fun akoyibo gbogbo obi to ba yo si gbogbo aye
gbogbo aye ni o ma wo pe ha omoluabi de kini nbe lare iye olohun ni apali olohun ni o wa lare olohun fi ola re o fi dara si lare ji wa mi fi wu gbogbo eyan to so pe ah eyan re ni eyan re ni kilo kilo ma se وتذل من تشاء وتذل من تشاء ẹni ọlọ́run ti pọ́nlé bó bá wù ń jọ mi a sì yẹpẹrẹ táyé ó mọ̀ sọ pé ẹni tẹ́m bẹ́ẹ̀ tí ń wo ń fa kèé mọ̀ séyàn èèyàn yẹ̀yẹ́ mọ̀ ni wọ́n sọ déyàn yẹpẹrẹ ó sì ti jàyé àárín yìí n tí ń tọ́ka sí fún wa ìjọba wọ́n ní limited time ayé nígbà níjọba gbogbo pò yóò tó bá lè wà nínú ìjọba o lásìkò tó lò ń bẹ̀ in tó bá sì lò lásìkò ní láàrin ìgbà tó wà ń bẹ̀ sàpẹẹrẹ káyé ó mọ̀ yípo olóko ọdún márùn-ún ni wọ́n lò ó lò tó fi jẹ́ gbogbo nǹkan yòówù tó bá jẹ́ múra ṣe ń tí aráyé òfin ní gbàgbé rẹ sí dáadáa ipò tó wà ní ìwọ náà ń kọ lẹ́tà ìgbésí ayé rẹ kalẹ̀ fáwọn tí wọ́n kà ní. ẹ wo fìrẹ ahùn ọlọ́run dá lọ́lá ìjọba ni bó ti ṣe lo ìjọba rẹ̀ ó lò títí ó tó ń fi wá ń sọ pé níbo lọ́lọ́run tẹ̀wí náà wà mo ti ẹ̀ fẹ́ rí ó bọ́rọ̀ rẹ̀ débi wípé ìwọ́n ń kọ́pẹ̀ tẹ́ẹ̀sì yóò fi lọ́ọ́ bá ọlọ́run lókè nítorí ìgbàgbọ́ rẹ̀ ni pé sánmà lọ́lọ́run gbé ọlọ́run ò sì sí sánmà bí ìwọ ti ṣe jókòó ní ọlọ́run bẹ̀ lára bẹ́mi ti ṣe jókòó yìí ọlọ́run bẹ̀ lára gbogbo wa pátápátá nígbà ọlọ́run sọ pé òun súnmọ́ wa ju ká san وَنَحْنُ أَقْرَبُ إِلَيْهِ مِنْ حَبْلِ الْوَرِيدِ kí ló ń lépa káàkì ṣe é mọ̀ pé ìgbéraga nìgbéra sánlẹ̀ in tó wá lé tó ba ọlá rẹ̀ jẹ́ esísímọ̀ni àbí ká sọ pé yẹ̀mùyẹ̀mù níbo ló kó sí inú ihò etí àbí ká sọ pé ihò ibẹ̀ ló kó sí ọlọ́run ò sì pa ìwà ń kùn ìwà ń dààmú ọpọlọ rẹ̀ ẹnìkan ò dáṣẹ̀ rí àfún òun náà ní dáṣẹ̀ rí àfún rẹ̀ وَتُعِزُّ مَنْ تَشَاءُ وَتُذِلُّ مَنْ تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ بُبُو دَا أَوَّا تَلُوَا ọ̀kan yòókù ń kọ owó ọ̀ta ló wà èyí ń túmọ̀ sí ìyànjú ò sínú fọ́tò bó o bá ti jókòó bẹ́ẹ̀ ló bára rẹ̀ ìnáka àdákùlìṣe nǹkan dírùn dájúdájú
Ọlọ́run alágbára ni lórí gbogbo nǹkan. Túlí jù lẹ́ilẹ̀ fi nàhárì. Túlí jù lẹ́ilẹ̀ fi nàhárì. Wà túlí jù nàhárò fi lẹ́ilẹ̀. Wà túlí jù lẹ́ háyà mi nà lè mà yí ti. Wà túlí jù lẹ́ mà yí ta mi nà lè há yí. وترزق من تشاء بغير حساب. توتوفون لون. أني يي. أني. Likely كشيبة about 80% أواتا ونبي لوني. أنا 80% هذا عملي. Lama inti wan pe ni eclipse of the sun or eclipse of the moon. Iyadakumullah bi nasr. Igba ti orun ati osupa. Alaye igba ti orun ati osupa. Ti won ba n paaro aye funra won. Ti won ba n paaro aye funra won. Won ni ona ti won n gba. Ọ̀nà tó ń kálukú wọn ń gbà òun làwọn eléèbó ń pè ní orbit. Ọ̀nà tòṣùpá ọ̀tọ̀. Ọ̀nà ti òòrùn ọ̀tọ̀. Ṣùgbọ́n kò sí bí wọ́n ti ṣe máa yípo. Ijọ́ kan ni ó jọ kan tó ṣe pé àwọn méjèèjì wọn pàdé. Tó bá ṣe pé òòrùn òun ló pàdé òṣùpá. Ẹ rí wípé òòrùn ó farabalẹ̀. Fóṣùpá. Ẹ kàn rí pé kùrùkùrù dènì. Wọ́n pàdé lójú ọ̀nà ọ́bìtì tó ń kálukú wọn. Wọ́n wà parallel. Síra wọn tó ṣe pé déédéé 90% níbi mathematics ni wọ́n wà síra wọn. Ọ̀kan ó borí ọ̀kan. Òun ni Tọ́lọ́run sọ níbí. Túlí jù lẹ́ilẹ̀ fi nàhárì. Wà túlí jù nàhárò fi lẹ́ilẹ̀. Wà túlí jù lẹ́ háyà mi nà lè mà yí ti. Wà túlí jù lẹ́ mà yí ta mi nà lè há yí. Wà tàrùzùkú máa ń tàṣà ó bí gẹ̀rẹ̀ ṣiṣẹ́. Àfa wa ọmọlẹ́yìn ká mú lọ́kọ̀ọ̀kan nítorí ká fi lè gbọ́ àgbọ́yé. Túlí jù lẹ́ilẹ̀ fi nàhárì. Túlí jù lẹ́ilẹ̀ fi nàhárì. Bó bá wu Ọlọ́run. A mú òru jáde láàrin ọ̀sán. Níjọ́hun. Ngbà tójú wà lékún. Bí òòrùn bá pàdé òṣùpá. Àwọn èèyàn wà kó pángolo nǹkan kan àwọn arajọ́ wọn ẹ kì í lọ fóònù kó yóò ṣùpá lẹ̀. Ayé rojú. Wọ́n á mọ tí ń ṣẹlẹ̀. Òòrùn ò dí òṣùpá lọ́wọ́. Òṣùpá náà ò sì dí òòrùn lọ́wọ́. Ẹnu wípé. Láṣàmúṣù yá ń bàgí làhá àrùn tó dérí kalẹ̀ kọ̀mọ́rọ̀. Wàlálẹ́ ìlú sábí kò náà. Wọ́n kò lọ fi fàlàkẹ́ yẹ sí báṣọ. Òun kálukú ń rìn lójú ọ̀nà tiẹ̀ ni wọ́n kọlura wọn. Àmọ́ tún láàsì
to ba se pe losan ni osun o fe gba ipo ti e be yo lohun olopo yo lohun olopo sa e ma ri wi pe okun kan sun lo akukun lo gigi ki se paye fe pare ayo pare nta won fi tan wa ni wi pe aye fe pare nu aye o ti pare bo ba si wu olohun wa tulijun nahara fil layl o si nto na ko na olohun ni kolobo ona ni kolobo bo ba wu atun mu osan jade nu oru atun ba san lori nu awa ta ti experience mejeji oro ti mo wi yo ye wa aba en to ti ri ri eyin wa mo ro pe ati e giri o ti sele o to nkan bi odun o to odun melo bayi na e la ma ba le da ta ba wo to san to ru tu won pade 2007 o sele be gbogbo awon ti won ba ti bi ngba na oro ta n wi yo ye won to ba se pe oru ni won pade osun ma play party ti e oru no se ma play party ko si jambe o si jambe won aja won jo e kilo forun ko jo su pale won aja wa tukhrijul hayya min al-mayyiti olohun oba se yowu o wa se to wu oku bo ba wu olohun asi mu alaye jade ku wa tukhrijul mayyita min al-hayy e ma se ma e ri awon aboyun olohun dakun gbogbo awon obirin ti won wa nu oyun bayi olohun ma sase won pelepele ti won le lalaafia okan ninu awon omo wa o wa ninu koya okogobi o wa ninu koya okogobi boya loni boya lola iwo olohun lo di fun njo to di o pe nikan njo to di ko so je yin bani njo to si tule ma jo so ju yin olohun dakun ma sa tule pele pele ninu si olohun wa tukhrijul hayya min al-mayyiti wa tukhrijul mayyita min al-hayy en to je oku olohun o si malaye jade lare oyun nbe lare olohun lasiko ti eto o si wo ose omo si tobi won gba ma jade omo sayi e wa daruzqu man tasha'u bi ghayri hisab wa tukhriju limayyita min al-hayy so ti mu alaye jade lataru oku bo si ti wo olohun ni se bo ba wu ngba mi atun mu oku jade lara gbogbo awon ta n so yi yoo mu wa nigbagbo wipe leyin olohun gbogbo ohun ta n so pe n sele tolohun se ta leni ti n se dokita wo le gbo wipe o da eyan dókítà ò lè gbọ́ pé ń pààyàn dókítà ò lè gbọ́ pé ń jiyàn ìmọ̀ ìjìnlẹ̀
imaije ni mu wari di nti awon nkan tin sele nfin sele mu wari di nta nkan tin sele nfin sele wata rizuku man tasha mi ma se go mi ma se ko o mi ma se go eni yi ko le fi di go ko ho be be ni idi go tele o lo ko baba gbe kale to ba fi nkira ni badi to wa gbe kale pe ko form letter o aye yipo ko form aye yipo ti se o ko ni ri ko وترزق من تشاء بغير حساب وترزق من تشاء بغير حساب ẹni tó wá pọ́tọ́ bá wu ọlọ́run ní pèsè fún ẹni tí mo mìíní pẹ̀lú pèsè níyìn ní lọ́lọ́run mọ́ fún lásìkí ó wù ní kò sì béèrè pé n tó sí mo fún ọ yìí o ó wàá ṣe ìdá mélòó ni mo a ní àwo òwà dá mẹ́wàá ọlọ́run gbin òwà ọ̀rọ̀ pọ̀ ń bi ìdá mẹ́wàá ẹnìkan ò ní ṣèṣirò tọ́lọ́run ṣe tọ́lọ́run bá ti fún ọ ó fún wọn náà ni لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين ومن يفعل ذلك فليس من الله في شيء إلا أن تتقوا منهم تقاطع ويحذركم الله نفسه وإلى الله المصير لقبل أولون آيات وكي أولا نتما ta ba wa ni ka go ka wo ka wo ka wonu re yo to gba se ko mo si ti ri wi pe iseju mewa ti lekun to ba di lola insha allah a gbe lati be insha allah shadakallahu alazim ami suratul kawthar wa ẹ jẹ́ àṣẹ pẹ̀lú bismillah fáwọn bàbá ọlọ́run bá fi ṣe tọ́níkì fún wọn iná ààtà iná àkà. sàárà 2000 bàbá wa alhaji àgbà ti wọlé báyìí bẹ́ẹ̀ náà ni bàbá wa kẹ́mìíyà babalágbájì bàbá wa débísí àfàwà rọ̀yìnṣùn màálìmín àfàwà lómọ́tà bẹ́ẹ̀ ìyá wa ìyàwó àmìlò àwa ní àṣàròsílà ní àṣòríire lógidi 1000 naira náà ni wọ́n mú wá nísìnyí fún ìnáwó ta ní níjọ sunday ọlọ́mọdé ọjàrẹjọ bá wa dáadáa kó o sì fàlùbáríkà sí i kọ́ mọ́ wàá sẹ̀yìn láti mọ́ gbogbo oore ní kọ́lọ́hún ṣe ń bẹ̀ fún wa kásì láàánú rẹ insha allah àfàwà jà tó nílé aláwọ̀ ń bí wọ́n níyàwó wọn àfàwà tẹ́rẹ́ iná tẹ̀ náà lè ta.